ẹ kú ojúmọ́ ẹ̀yin ọmọ o. ẹ káàlẹ̀ olùkọ́. ẹ ṣí à ń lẹ̀kẹ́ jókòó àjíbí. àdúrà. àlọ́ o. àlọ́. ní ọjọ́ kan. ọjọ́ kìkì járe. ní ìgbà kan. ìgbàlódé lọ ìgbàlódé lọ ọjọ́ tí ọjọ́. ó ṣẹlẹ̀ wípé ní ìgbà kan kọ̀lọ̀kọ̀lọ̀ àti àkùkọ ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, ọ̀rẹ́ wọléwọ̀de ni wọ́n pàápàá, ṣùgbọ́n yàtọ̀ kan ń bẹ láàrin àkùkọ àti kọ̀lọ̀kọ̀lọ̀. èyí àkùkọ ń tiẹ̀ a máa jàgbàdo, a máa jọka bàbà àti nǹkan tó bá tàn káàkiri ilẹ̀. èyí kọ̀lọ̀kọ̀lọ̀ ń kọ́ a máa jẹran, a máa jẹ oríṣiríṣi nǹkan. ṣùgbọ́n kọ̀lọ̀kọ̀lọ̀ wá bẹ̀rù àkùkọ tó bẹ́ẹ̀ torí kíni? torí ogbe tí ń bẹ lórí àkùkọ. ó rò bóyá ogbe tí ń bẹ lórí àkùkọ wípé iná ni, torí ìdí èyí ó bẹ̀rù àkùkọ. bí bẹ́ẹ̀ kọ́ kò bá ti pàkùkọ náà jẹ. ló bá dọjọ́ kan òjọ̀ kan, ló dọjọ́ kan òjọ̀ kan, kọ̀lọ̀kọ̀lọ̀ bá pe àkùkọ wípé àkùkọ ọ̀rẹ́ mi, kíní orí rẹ̀ yìí ọjọ́ wo láti ẹ̀ fi dáná wò ká ti ẹ̀ rí bó ṣe múná tó. làkùkọ bá bú sẹ́rìn wípé ṣé kíní orí mi yìí ló ń pè níná? ẹran lásán ló gbé orí mi yìí ò rí jọ̀lọ̀jọ̀lọ̀, ìwọ náà fọwọ́ kàn. kọ̀lọ̀kọ̀lọ̀ bá fọwọ́ kàn wò. lọ́jọ́ náà lọ́ọ̀ ni kọ̀lọ̀kọ̀lọ̀ mọ̀ wípé gbogbo ara àkùkọ kìkì ẹran ni. àtọjọ́ náà lọ́ọ̀ ńkọ́ ni kọ̀lọ̀kọ̀lọ̀ ti bẹ̀rẹ̀ sí ní pàkùkọ jẹ. kí wá nìtàn yìí kọ́ wa ẹ̀yin ọmọ? ìtàn yìí kọ́ wa wípé ká mọ̀ kóra ẹni ní ìjánu. kí ni mo sọ o? ká kóra ní ìjánu. ẹ káre. olùkọ́. ǹgọ́ Yakub. olùkọ́ kí ìtumọ̀ ìjánu? o ṣeun fún béèrè tó béèrè ohun Yakub. ìjánu ni nǹkan tá a máa ń fi sẹ́sìn lẹ́nu láti lè darí rẹ̀. ìyókù oyè yín tó bá yá ẹ béèrè lọ́wọ́ bàbá yín. ṣé ká mọ̀ bẹ́tò lọ? kọ́ bẹ́tò lọ. orí yín ó kànkè tọ́ ẹ tún káàbọ̀ padà sórí ètò wa lọ́jọ́ tòní. ètò wa, ètò yín, ètò kọ́ ọmọ rẹ tó láti kékeré ní ti ń bá wọn lọ. àgbànàkì náà lólùkọ́ yín Yakub, Kamil àti Adam làwọn ọmọ mi tí mo ṣẹ̀ṣẹ̀ sọ̀tàn bí àkùkọ ṣe fi ogbe orí rẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ tí mo ṣẹ̀ṣẹ̀ sọ fún tán. ẹja tún mọ gbẹ́tò wa lọ. abala àkejì la fẹ́ bọ́ sí. ká tó bọ́ sábàlá àkejì, mo kí gbogbo mùsùlùmí jákèjádò gbogbo àgbálá ayé kù tẹ́nu. ẹ̀mí gbogbo wa ni ó rẹ̀yìn oṣù. ẹja bọ́ sábàlá àkejì. ẹ̀yin ọmọọṣẹ́ ti ṣe tán. a ti ṣe. àkọ́sórí igi eléso ní ń bẹ lábala àkejì ètò wa lọ́jọ́ tòní. n tí ń bá wí ni ẹ mọ̀ wí, n tí ń bá wí ẹ gbọ́dọ̀ wí o. ṣé ẹ ti gbọ́? a ti gbọ́ olùkọ́. igi eléso ni mí. ìgbésẹ̀ mi. Ọlọ́run kò dá mi ní asán. Ọlọ́run kò dá mi ní asán. gbogbo èrò tó ń lọ tó ń bọ̀. gbogbo èrò tó ń lọ tó ń bọ̀. ẹ dúró ká mi kẹ́ ẹ jẹ mí. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún kan ti mí. ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo bẹ̀ yín o. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ni mo bẹ̀ yín o. ẹ má ṣe tì mí ṣubú. ẹ má ṣàbẹ̀rẹ̀ ṣubú. ó yẹ fúnra yín látẹ̀wọ́. tọ́ àtúrí jù báyìí lọ fún tọ̀sẹ̀ yìí. ibi láfètò wa tòní tì sí. ìyókù tún dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Èdùà. àwa ni tiyín ní tòótọ́. ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí yín ò ní di. ànílùgbàdì àrùn ikú ò ní kángun sílé wa. ó dìgbà kan náà, ṣùgbọ́n ẹ mọ̀ wípé ká tó lọ akọrin alùlù á sì só dàbọ̀. ẹ̀yin ọmọọṣẹ́ ti gbáradì fúnjó. ó ti yá gálàǹdà.